igba ti mo gbo ninu radio ti mo ma gbo ori mi le se ki mo gbo baba si n ba do ni omo mi ko ma gbo radio yen ma gbe si egbe pe ki le ma gbo oju yen se n da mi laamu igba ti mo wa yen wa ju pe ki n wa se mo lo baba se bi oba ki n lo mo wa ba dadi igba ti mo wa ba oni wa gbadura fun mi pe emi n ko pe awon o pe mi to ba ti ya ki n fi phone number mi le mo wa wa ni social wa ni bi adua lodo wa mo wa ko to agbo bi mokanla ni won wa pe mi la omo omo mi lo ti e lo pa kilo pa se ti fun mo ba gbe lo ta ngba ti odo mo ba gbo hun daddy daddy won te ba le lo lola o bo won si tira ku ni ola emi o ti e mo pe abuja ni mi mo gba ti mo wa de badan ti n wo moto oto ni moto bi ti mo wo mi wo moto oto ra ba pe te mo omo omo ba da kin je ba pe daddy ta n wa lo ba pe o ni o ba ni mo be si na ni mo ni mi mo pe oko do ti mo to wa ba sa wo gba ti mo sa de be sa ti mo do do wa ni abuja la n lo o abuja ni ah oda ko buru mo ba pe awon omo mi pe mo la abuja la n lo o omo ni mi so mo tele pa abuja ni sugba won o fi owo ran se si mi mo mo dupe lodo olorun alaye ti won fi soju kini won se keji oni mi la rara baba ogba te n ko bo baba si aba ti bi na ta lo ba ona ogba te n ko bo ona fun wa lo je ni gbata tun de bi ti hospital bi ti won si operation fun wa won to fun wa lo je meta o je wa n pe le meta ta ni ko si boya pe won ni wa lara leyin owo ta ba fi won moto lati badan si odo baba yen ohun ni won gba te n ko bo lowo wa mo dupe lodo olorun alaye ekeri ti won lo ni oju yin ko ba oju mi ti la hallelujah